kúlé dásìkò yìí gbogbo ẹ̀yin olùwòran wa. A ṣe dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀ fún àdúrótì àti àforítì. Tẹ́ bá ṣàkíyèsí owó tó jọ méjì jọ mẹ́ta tá ti fi fọ́nrán léde lórí ìkànnì, àmọ́ àtúntí padà dé náà nìyẹn. Ká má fọ̀rọ̀ gùn nínú fọ́nrán tí mo fi léde kẹ́yìn, mo sọ fún wa pé a ó máa lo IDE mìíràn, eléyìí tí wọ́n pè integrated development environment, eléyìí tí tó yàtọ̀ sí tí Arduino ń lò. Arduino ni official IDE, ṣùgbọ́n ó ní àwọn IDE míì tá tún lè lò láti lè fi kọ Arduino code. So nínú ẹ̀ mo ti wá sọ pé a máa lo vscode. Ìyẹn wọ́n á fẹ́ kọ́ wa lẹ́nu bá ṣe lo vscode àti platfomio. Ẹ máa bá mi ká lọ. Lálákọ̀ọ́kọ́ náà a máa nílò láti download vscode, Virtual Studio Code. So ẹ jẹ́ á kọ sí Google náà, Virtual Studio Code. So ẹ lè tẹ̀ sódà ẹ máa lè rí download, á gbé yín wá sí, ẹ lè search fún. So link yẹn lélẹ̀ code.visualstudio.com/download. So tẹ́ bá ti click lórí ẹ̀, ó lélẹ́yìí oríṣiríṣi ni ẹ ti rí. Windows lèmi ń lò. Ẹ̀yin tẹ́ bá ń lo other OS, ẹ lè yẹ̀ wọ́n wò, ẹ click lórí ẹ̀, ẹ download ẹ̀. So tẹ́ bá ti click lórí ẹ̀, ó lélẹ́yìí. So ẹ click on download. So ó lélẹ́yìí 64-bit system mi, so easily máa tẹ start download. So ẹ máa dúró fún láti download. So lẹ́yìn tó bá ti download, tán, ẹ install ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa install software. So tẹ́ bá ti install ẹ̀ tán, lẹ́yìn tẹ́ bá ti install ẹ̀ tán, tẹ́ ṣe normal install bẹ́ẹ̀ ṣe máa install software, ẹ ṣí. Tó bá ti ṣí, á gbé yín wá sí ojú ìwòran yín báyìí. So ohun àkọ́kọ́ tá a máa ṣe ni pé ó ní níbi bíi ó láwọn àwọn tó bá ń ṣe software tẹ́lẹ̀, software developers, wọ́n á ti dá ojú àwòrán yìí mọ̀, interface wọ́n á ti dá mọ̀. So now tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀, ẹ máa wá sí ibi tán pè ní extension, ó kẹ́ tẹ Control Shift àti X, Control Shift X lórí Windows. So tẹ́ bá ti tẹ, á load báyìí. So ẹ máa wá orúkọ plugins tá fẹ́ lò fún extension tá fẹ́ lò fún Arduino ní platfomio. So ẹ máa kọ síbẹ̀ platfomio. So now that platfomio IDE, ẹ máa click lé lórí. So èmi ti install tẹ́lẹ̀, so ó máa gbé install jáde, ẹ kàn click on install, ẹ dúró fún kó fi install, ẹ tẹ̀lé gbogbo tó bá ti ní kẹ́ ṣe. So ẹ farabalẹ̀ fún kó fi install. So tó bá ti install tán, á request pé kó òun restart IDE yín. So ẹ fún láàyè láti restart ẹ̀. So tó bá ti restart ẹ̀ tán, iṣẹ́ ti ṣe, ẹ ti bẹ̀rẹ̀ láti lè máa lo platfomio yín nìyẹn. So nígbà tó bá ti ṣe yẹn tán, á wá gbé icon yìí wá síbi ẹ̀gbẹ́ ń bì, ìyẹn ni platfomio icon yìí. So tẹ́ bá ti click lórí ẹ̀, ìrọ̀rùn ló bá dé. So ẹ lè wá sí home, ìbẹ̀lẹ̀ tí máa rí gbogbo àwọn iṣẹ́ tó yẹ ká dúró fún network ni. So ó lélẹ̀ báyìí, ṣe ti rí àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe sẹ́yìn, oríṣiríṣi recent news and everything. Ẹ lè tẹ̀ kẹ́ máa wò, ẹ tún lè fà wọ́n léyìí tún fi kẹ́kọ̀ọ́ ṣe rí. Ó lélẹ́yìí. Eléyìí ni fún àwọn project tẹ́ ti ṣe lórí ẹ̀. Àwọn project tẹ́ ṣe lórí ẹ̀, tẹ́ wá fẹ́ wo àwọn previous projects yín tẹ́ ti run. Inspect libraries, ó làwọn library lóríṣiríṣi, àwọn pre-installed wà ńbẹ̀, eléyìí tó ti bá wá, eléyìí tẹ́ install fúnra yín, eléyìí tó bá wá lélẹ́yìí built-in. Ẹ dẹ̀ tún lè update fúnra yín, dá ló bẹ́ bá ṣe fẹ́ lò. So now a tún wá ní mí bẹ́ẹ̀ board. Kí dẹ̀ níṣẹ́ board? Ẹ
ẹ mọ̀ pé fún embedded systems and IoT wa oríṣiríṣi bọ́ọ̀dù la ní ó dá lórí nǹkan tẹ́ bá fẹ́ ṣe iṣẹ́kíṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe bọ́ọ̀dù tẹ́ bá fẹ́ lò dá lórí àwọn features ẹ̀ àwọn iṣẹ́ tó fẹ́ ṣe ló máa sọ bí irú bọ́ọ̀dù tẹ́ máa lò ṣe máa rí tó bá jẹ́ iṣẹ́ tó nílò pé ẹ fẹ́ lo ayélujára eléyìí tí wọ́n pè ní Internet of Things ẹ ti mọ̀ pé ẹ máa nílò bọ́ọ̀dù tó máa lè lo bóyá Bluetooth ni o bóyá Wi-Fi ni o bóyá RF ni o ẹ ti mọ̀ pé ẹ máa nílò bọ́ọ̀dù tó máa níyẹn ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé ẹ tún máa wòye nǹkan tẹ́ fẹ́ connect mọ́ bóyá ẹ fẹ́ lo sensors ni ẹ fẹ́ lo display ẹ fẹ́ lo ẹ gbọ́dọ̀ mọ̀ okay ṣé irú bọ́ọ̀dù yìí ṣó máa lè gba display mi ó láwọn kan tá à ń pè ní communication protocols àwọn bíi SPI I2C serial so ẹ ti máa kọ́kọ́ wò gbogbo nǹkan tí mo fẹ́ lò lórí ẹ̀ ṣé bọ́ọ̀dù yìí lè gbà so bọ́ọ̀dù pọ̀ lóríṣiríṣi iye tẹ́ bá fẹ́ lò ń bẹ́ẹ̀ ni ẹ rí ẹ̀wọ́ ilé wa 144 ẹyọ kọ̀ọ̀kan dẹ̀ ó fẹ́ gbà tó 10 ṣẹ̀rí bẹ́ẹ̀ bọ́ọ̀dù pọ̀ lórí wá dìpẹ́ lórí tẹ́ bá fẹ́ lò so platforms bọ́ọ̀dù tẹ́ wá fẹ́ lò yẹn gbogbo wọn pátápátá ló ti wá kó sí abẹ́ anti-section wọn tó bá jẹ́ Atmel series lẹ fẹ́ lò tó bá jẹ́ ESP32 series ESP8266 bẹ́ẹ̀ STM Raspberry Pi gbogbo wọn bẹ́ẹ̀ ni wọ́n tún ní platform tí wọ́n categorize wọn sí yẹn dàbí categories bọ́ọ̀dù dá lórí ẹ̀kọ̀ọ̀kan bọ́ọ̀dù tẹ́ fẹ́ lò ṣùgbọ́n tó wá ní bí wọ́n tún ṣe kó wọn papọ̀ àwọn tí wọ́n fara jọra wọn so that kò ní ní lára tẹ́ bá fẹ́ lò bóyá ẹ fẹ́ lò Uno ni kò ní lára láti lè rí Uno tẹ́ bá fẹ́ lò Mega kò ní lára láti lè lò Mega tẹ́ bá fẹ́ lò Raspberry Pi Pico 10 tẹ́ bá fẹ́ lò Raspberry Pi 4 tẹ́ bá fẹ́ lò Raspberry Pi 3 tẹ́ bá fẹ́ lò gbogbo àlè máa wà ń bẹ̀ STM32 gbogbo wọn ló pé lóríṣiríṣi iṣẹ́ tí wọ́n ṣe dẹ̀ yàtọ̀ síra wọn gbogbo wọn lè wá láti company kan tó ṣe wọn ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n máa ṣe máa yàtọ̀ síra wọn kí dẹ̀ ní ìdí tó fi máa yàtọ̀ síra wọn ni pé memory wọn á yàtọ̀ síra wọn ṣe mọ̀ pé microcontroller lápẹ̀ kì í ṣe microprocessor ó ní CPU ẹ̀ lẹ́ máa fi yókù mọ́ ṣùgbọ́n tó bá dé microcontroller is just a system on chip gbogbo nǹkan tẹ́ nílò pátápátá ti wà lórí board ẹ̀ ṣùgbọ́n ó wà ń lágbára jura wọn lọ ẹ mọ̀ ó dàbí ẹni tó fẹ́ ra laptop náà ni laptop yàtọ̀ síra wọn wọ́n ní version lóríṣiríṣi RAM wọn máa yàtọ̀ síra wọn hard disk tí wọ́n lò yàtọ̀ síra wọn ẹ mọ̀ ẹ tún lè sọ pé ẹ ń lo storage mo lo 500 gig mo lo kìdí kan ó tún wá dá lórí ó tún pèsè méjì o lè máa lo HDD hard disk drive tàbí kó tún máa lo solid state drive ìjòyè wa bẹ́ẹ̀ ẹlòmíì lo HDD ẹlòmíì dẹ̀ ń lo solid state drive bẹ́ẹ̀ tó bá tún débi RAM àwọn kan lo DDR3 àwọn kan DDR2 àwọn kan náà DDR4 ṣé o tún yẹn bẹ́ẹ̀ pé ó tún pé lóríṣiríṣi ẹ tún gbogbo ẹ lè sọ pé à ń lo RAM mi 8 gig ni RAM tiẹ̀ náà 8 gig ni ṣùgbọ́n tá a bá tún lọ wò ṣé DDR3 ni àbí DDR4 o lè ní ṣe bí memory memory space system mi ROM mi 500 ni kìlíkan ẹ bèèrè lọ́wọ́ ẹ HDD ni hard disk drive ni àbí SSD solid state drive ìjòyè wa bí gbogbo bẹ́ẹ̀ náà dẹ̀ ni microcontroller ṣe rí gbogbo a lè máa lo Arduino product àmọ́ ó tún pé oríṣiríṣi o lè lóun lo nano BLE 33 tó wà nano gẹ́gẹ́ tó wà bí gbogbo bó ṣe rí ni ó wá dá lórí tẹ́ bá fẹ́ lò ó lè máa mú so torí ẹ̀ náà ṣe ní platforms devices eléyìí ni tẹ́ bá fẹ́ fún upload port yín àti gbogbo ẹ̀ iṣẹ́ tiẹ̀ nìyẹn kò jù bẹ́ẹ̀ lọ so tá bá fẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ a máa wá sí project tàbí kẹ́ wá sí project tàbí kẹ́ wá sí home ìkànnì méjèèjì home yìí tàbí kẹ́ wá sí project tẹ́ bá sí project ẹ ti rí bí create new project tẹ́ bá dẹ̀ wá sí home ẹ ti rí new project so tẹ́ bá click lórí ẹ̀ ẹ máa fún ní project name orúkọ project tẹ́ fẹ́ ṣe ti rí wọ́n sọ fún wa pé lórí bọ́ọ̀dù yìí lórí eléyìí we have 1439 boards available lọ́dọ̀ pé bọ́ọ̀dù yà pọ̀ lóríṣiríṣi ẹ̀lẹ́ máa mú tẹ́ fẹ́ lò ń bẹ̀ òkè ká ní mo fẹ́ lo ESP32 lórí mo fẹ́ lo Internet of Things mo dẹ̀ fẹ́ lo chipboard ó lẹ̀ ti rí ṣẹ́rí ESP32 tó pọ̀ oríṣiríṣi ṣẹ́rí federal development V2 ṣẹ́rí bó ṣe pọ̀ gan fúnra ẹ̀ 32 náà tún gbogbo eléyìí
so ẹ nílò láti mọ irú bọ́ọ̀dù tẹ́ fẹ́ lò lálákọ̀ọ́kọ́ náà ṣe rí olópọ̀ lóríṣiríṣi ESP32 lélẹ̀. ok ká lọ pé mo fẹ́ lo Uno ṣe rí Uno tó lè ṣe pé Uno náà tó pọ̀ oríṣiríṣi. so ẹ ti gbọ́dọ̀ mọ orúkọ bọ́ọ̀dù tẹ́ fẹ́ lẹ ti gbọ́dọ̀ mọ tó jẹ́ kẹ́ tó bẹ̀rẹ̀. so tẹ́ bá ti wá mu tán ká lọ pé mo fẹ́ lo Arduino Uno báyìí. so framework tí mo fẹ́ lò ẹ filẹ̀ sí Arduino, use default location ẹ tẹ finish. mi ò ní tẹ ilé torí pé mo kàn ní mo fẹ́ fi interface ẹ̀ hàn wá ni àti bẹ̀rẹ̀ tá bá ti bẹ̀rẹ̀ pé a fẹ́ máa ṣiṣẹ́ a máa lọ sínú yẹn. ẹ má sì ṣe gbàgbé láti subscribe sí channel wa, ẹ bá wa comment, ẹ sì bá wa like. ẹ ṣé púpọ̀.